èmi tí mo jókòó níbi ìkòkò ọ̀gá ògo jùlọ ni mò ń gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi wí fún Olúwa Ọlọ́run mi pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Ní tòótọ́ Olúwa yóò gbà mí nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ, nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ apá rẹ̀ bò mí, abẹ́ ìyẹ́ apá rẹ̀ lèmi ó fi ṣe ìgbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni ó sì ṣe asà àti àpáta mi. Èmi ò ní bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ilé òkùnkùn, tàbí fún ìparun tí ń run ní ilé ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú ní àgbẹ́ mi àti ẹgbàárùn ní apá ọ̀tún mi, ṣùgbọ́n wọn kì yóò sún mọ́ ọ̀dọ̀ mi. Kìkì ojú mi ni èmi ó fi máa wo èrè àwọn ènìyàn búburú, nítorí tí Olúwa Ọlọ́run Olódùmarè ní oòrùn àti asà fún mi. Mo ti fi ọ̀gá ògo ṣe ibùgbé mi. Búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùn kárùn kan kì yóò súnmọ́ ilé mi. Ọlọ́run ti fàṣẹ fáwọn áńgẹ́lì rẹ̀ nítorí mi láti pa mí mọ́ ní ọ̀nà mi gbogbo. Wọ́n gbé mi sókè lé ọwọ́ wọn kí èmi ó má bàa fi ẹsẹ̀ mi gbọ́n òkúta. Èmi ó kọjá lórí kìnìún, ẹgbọrọ kìnìún àti pa mọ́lẹ̀ ni wọ́n fi ẹsẹ̀ ńlá ní ẹsẹ̀ tèmi wọ́n fi tẹ̀ mọ́lẹ̀. Nítorí tí ó fẹ̀fẹ̀ rẹ̀ sí mi, nítorí náà ni wọ́n pe orúkọ rẹ̀, yóò sì gbà mí, nítorí pé òun lọ́ba àwọn ọba. Kábíyèsí rẹ̀ Olódùmarè.